Jákọ́bù tẹ̀dó sí orílẹ̀-èdè Kénáánì, ibi ìyá àbá rẹ̀ ti gbérí tẹ́lẹ̀ rí. Yéèlì ìtàn ìdílé Jákọ́bù. Jósẹ́fù yóò jẹ́ ọmọ ọkùnrin ọlọ́dún mẹ́tàdínlógún, sì máa ń da àwọn ẹran àgùntàn àti àwọn ẹran ewúrẹ́ pẹ̀lú àwọn ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin. Jósẹ́fù sì gbépò lọ́wọ́ ọmọkùnrin Bílà àti àwọn ọmọkùnrin Sílípà yóò jẹ́ àwọn ìyàwó àbá rẹ̀. Jósẹ́fù sì mọ́wọ́ ròyìn àwọn ọ̀rọ̀ burúkú wọn fún àbá rẹ̀. Ísírẹ́lì fẹ́ràn Jósẹ́fù ju gbogbo ọmọ rẹ̀ ọkùnrin yòókù lọ, nítorí pé ìgbà ogbó rẹ̀ ló bí. Jákọ́bù sì dá èwù yọ́yá ìkàn fún Jósẹ́fù. Àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù ọkùnrin sì rí pé àbá wọn fẹ́ràn Jósẹ́fù ju gbogbo àwọn lọ. Wọ́n sì bẹ̀rẹ̀ sí kórìíra Jósẹ́fù débi pé wọn ò tó fún àlàáfíà bá sọ̀rọ̀. Jósẹ́fù lálàá kan, a sì rọ fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin. Wọ́n sì tó kórìíra rẹ̀ sí gan. Jósẹ́fù sì sọ fún wọn pé mo bẹ̀ yín, ẹ gbọ́ àlá ìmọ̀lá. Ọ̀wárì méjì oko, a sì ń di ìdì èpò ẹyọ èrè oko. Òjijì ìdì tèmi dìde, a sì dúró. Àwọn ìdì èpò ẹyọ èrè oko tí ń sì yíká, a sì ferí balẹ̀ iwájú fún. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin sì sọ fún pé ṣé o ní èrò pé ọmọ wa jọba ẹrí fún wọn, a sì máa darí wọn lọ. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin sì tó kórìíra rẹ̀ sí gan, nítorí àlá rẹ̀ àti àwọn ọ̀rọ̀ yọ sọ. Jósẹ́fù tọ́ lálá òmíràn, a sì tọrọ fún àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin. A sọ pé òun rẹ̀ mo tọ́ lálá òmíràn, oòrùn, òṣùpá àti ìràwọ̀ mọ́kànlá sì ferí balẹ̀ iwájú mi. Jósẹ́fù rọ àlá náà fún àbá rẹ̀ ká ẹ̀ náà. Àbá rẹ̀ sì ṣe ìbáwí fún. A sọ fún pé irú àlá ẹ sọ ọ̀la ẹ, ṣé o ní èrò pé èmi, ìyá rẹ àti àwọn ẹ̀gbọ́n tàbúrò rẹ̀ ọkùnrin mákínẹ̀ ọmọ ferí balẹ̀ iwájú fẹ́lẹ̀. Àwọn ẹ̀gbọ́n tàbúrò Jósẹ́fù ọkùnrin sì jowú rẹ̀, àmọ́ àbá rẹ̀ pa àwọn ọ̀rọ̀ náà mọ́ sí ọkàn rẹ̀.